láti àjọ Mopcare fún àwọn àgbà wa. Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Kò sí wàhálà tó ń dojú ìjà kọ yín tí ó jẹ́ titun. Ó ti ṣe àwọn tìṣáájú rí. Ẹ béèrè fún ìmọ̀. Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Ẹ fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kí ẹ wá àtúnṣe sí i bí a bá hu ìwà sí àwọn olólùfẹ́ wa lọ́nà tí ò tọ́. Nítorí pé a fẹ́ gbẹ̀san. Ìyà rẹ̀ ń bẹ lọ́jọ́ iwájú o. Àrí tí àwọn ìgbà ṣe sọ. Ìyà rẹ̀ ń bẹ. Ilé làpò tí ń jókòó dè dì. Onítọ̀hún rẹ kẹ́lẹ́dẹ̀yà ni o. Ẹ tún lé yín ṣe. Ẹ mọ̀ wà fóníwà. Ẹlẹ́mìí ìdáríjì. Bí a bá ní ká máa ṣe bó ṣe ń ṣe wá ní gbogbo ìgbà, àfàìmọ̀ ká má ṣe àṣìṣe o. À ń bọ́mọjà. A ní ọmọkọ́mọ ló fẹ́ o. Mi ò fẹ́ rí mọ́. 20 ọdún ti gorí ìjà yìí o. Ẹ dẹ̀ sì dúró lórí wípé mi ò ní dáríjì. Láago mélòó? Ohun àkútúkù wọn lọ́lọ́run kò ní fọ̀sìn wa o. Ẹ ṣàmìkẹ́ dátọ́ ẹ̀mí. A ò gbọ́dọ̀ tún àṣìṣe àwọn òbí wa ṣe. Ṣé ń gbọ́ mi? Eléyìí pẹ̀lú nǹkan tí ó jẹ́ kí ìṣẹ́, ìyà kó máa gbilẹ̀ sí láwùjọ wa. Ọ̀rọ̀ ibi igi gangan má gún mi lójú ni. Òkèèrè la ti ń lọ. Kí a má fi ìṣe tàbí àìṣe wa sún ara wa débi ẹ̀rù. Débi kí a gògìrè kọjá ewé. Ọ̀rọ̀ àìsàn, àìní ìfọkànbalẹ̀ ajọ́ alẹ́ níbi tó ti ń bẹ̀rẹ̀ o. Ìwọ tí o láya forí tì í. Ìwọ tí o lọ́kọ forí tì í. Mágbèsan. Tí n bá fi hàn kò ní yí padà. Tí n bá ṣe léyìí kò ní gbọ́. Mo gbọ́dọ̀ jẹ́ kó mọ bí mo ṣe jẹ́ àti gbòdò. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa. Kì í ṣe Ọlọ́run. Olúwa ní yí ni padà sí rere o. Ẹ̀san ò ṣe é. Ẹ má ṣe gbàgbé o. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí wà nínú abala ètò wa tí ẹ ó rí lórí ẹ̀rọ abániṣe wa. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ òǹtẹ̀ tí a fi kọ́ orí ètò yìí yóò sì gbé yín lọ síbi tí ẹ ó ti gbọ́ abala ètò yìí pàtó lókùnkúndùn. Àjíǹde ara máa jẹ́ o.